Ìgbé ayé Emmanuel Nwayawu, ààrẹ ẹgbẹ́ Ọ̀háìzé Ndigbo ní àgbáyé tó kú ní ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ 25 ọdún 2024, ní ìròyìn gbalẹ̀ kan pé ààrẹ ẹgbẹ́ àpapọ̀ àwọn ọmọ bíbí Ìgbò Ọ̀háìzé Ndigbo, Emmanuel Nwayawu ti jáde láyé o. Ẹni ọdún 82 ni olóògbé náà nígbà tó fi papòdà. Agbẹnusọ fún ẹgbẹ́ Ọ̀háìzé Ndigbo, Alex Ogbonna, ló sì fìdí ikú Nwayawu múlẹ̀ o. Bákan náà ló fi kún pé láti ilé ìwòsàn ni olóògbé náà gbà lọ sílé o sọ́dọ̀ àwọn ẹbí rẹ̀. Bákan náà ọmọkùnrin fún olóògbé ọ̀hún, Jídé Nwayawu, náà fi ìkéde mìíràn síta pé bàbá òun ti jáde láyé o lásìkò àìsàn ráńpẹ́ ní Ọjọ́bọ̀. Jídé ní o, a máa kéde ètò ìsìnkú lọ́jọ́ iwájú lẹ́yìn tí a bá fi ìṣẹ̀lẹ̀ náà tó gbogbo ẹbí létí. Nwayawu délé ayé nínú oṣù kẹsàn-án ọdún 1942 nílùú Àtà tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Ikeduru nípínlẹ̀ Imo. Ó kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ àti girama kó tó kọjá sí fásitì ilẹ̀ wa tó wà nílùú Nsukka láti kẹ́kọ̀ọ́ gboyè nípa ìmọ̀ ẹ̀rọ ìyẹn civil engineering. Lẹ́yìn náà ló wá ṣiṣẹ́ níléeṣẹ́ Abaniku Adel àti Erics àmọ́ tó padà ra iléeṣẹ́ náà lọ́wọ́ àwọn ọmọ ilẹ̀ òkèrè tó dá iléeṣẹ́ náà sílẹ̀. Olóṣèlú àti olókoòwò tó gbajúmọ̀ ni a mọ̀ Emmanuel Nwayawu sí yíká orílẹ̀-èdè yìí àti káàkiri àgbáyé. Olólùfẹ́ eré ìdárayá sì tún ni olóògbé náà tó sì dá ẹgbẹ́ agbábọ́ọ̀lù National tìlú Owerri sílẹ̀, èyí tó padà di ẹgbẹ́ agbábọ́ọ̀lù Heartland báyìí o. Orúkọ aya àkọ́fẹ́ rẹ̀ ni Eudora Ozinyere Anyanwu, ẹni tó ti jẹ́ Ọlọ́run nípè tó sì bí ọmọ 8, ọkùnrin 3 àti obìnrin 5. Lẹ́yìn èyí ni Nwayawu tún fẹ́ Francis tí wọ́n sì bí ọ̀pọ̀ ọmọ àti ọmọ-ọmọ púpọ̀. Lára ọmọ Nwayawu tó gbajúmọ̀ ni Nwadilto Iyekanwa tó jẹ́ olùdarí ìwé ìròyìn Champion. Nwayawu sì ní alága fún àpapọ̀ ẹgbẹ́ àwọn àgbààgbà nínú ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìgbò Ọ̀háìzé Ndigbo kí wọ́n tó wá yàn ní ààrẹ ẹgbẹ́ náà káàkiri àgbáyé. 30 oṣù kẹrin ọdún 2023 tó kọjá yìí ní ikọ̀ àwọn àgbààgbà nínú ẹgbẹ́ náà yàn sípò ààrẹ àpapọ̀ ẹgbẹ́ lẹ́yìn tí ààrẹ ẹgbẹ́ náà tẹ́lẹ̀ George Obiozor papòdà lọ́dún 2022. Tó a ní jù báyìí lọ lórí ìtàn ìgbé ayé olóògbé Ndigbo tó papòdà Emmanuel Nwayawu. Títí di ìgbà mìíràn tá ó fi àtayọ̀ pàdé. Orúkọ tèmi ò yípadà o. Èmi ni Ọ̀dẹ́mọ Abímbọ́lá Babalọ́lá láti iléeṣẹ́ Jígí Alára yín náà ni o. Ire o, ire lójú owó ń rí. Jígí Alára ìkànnì ìlú mọ́dúndún wá sẹ́. Jígí Alára ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Jígí Alára ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Jígí Alára Jígí Alára Jígí Alára Jígí Alára Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.